Gbogbo pátá bá ṣe níbi àwọn ni wọ́n ń ga. Bisi ológe kọ̀ǹfàmù ni. Ìròyìn olóríire, ìròyìn ìdùnnú ni wọ́n máa ń gbé. Wọ́n kì í bá wọn pé ìròyìn àgbákò káàkiri. Tí wọn náà tó bá ti fẹ́ ṣeré. Bisi ológe ní tó pé báwa bá ẹ̀ka gbogbo ayé ló máa gbọ́. Ọ̀rọ̀ mi tí kò máa ṣe gbẹ́gbẹ́ ìwọ. Ìgbà mi tí kò máa ṣe gbẹ́gbẹ́ ìwọ. Ọ̀rọ̀ mi tí kò máa ṣe gbẹ́gbẹ́ ìwọ. Ìgbà mi tí kò máa ṣe gbẹ́gbẹ́ ìwọ. Your Excellencies, distinguished ladies and gentlemen. Alhaja Sherifat Abiola Eleto, àwọn nìkan kọ́ ni wọ́n bí lágbègbè ibi tí wọ́n ti bí wọn. Àwọn míì ti kú tí wọ́n lọ bí wọn lọ́jọ́ kan náà. Àwọn míì ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. But to the glory of God, we're here today celebrating with the family of Eleto. Bí màmá yìí pé 60 years. Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà gbogbo ládéládé, ìbà gbogbo lóyè, ìbà àwọn orí adé tí wọ́n ti wà ní ìkàlẹ̀, ìbà àwọn ìgbìgbà ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n ti wà níbi tá a wà yìí, ìbà lọ́wọ́ àwọn tí wọ́n sì ń bọ̀ tí wọ́n máa bá wa àti gbogbo àlejò pàtàkì lọ́kùnrin àti lóbìnrin. Ẹjẹ́ ń lo àkókò yìí láti máa kí bàbá wa kábíyèsí aláyélúwà olórí aládé gbogbo àrólé Odùduwà. His Imperial Majesty kábíyèsí aláyélúwà ọba Babátúndé ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá the second Ọọ̀ni ti gbogbo Ilé-Ifẹ̀. Ẹ bá ń ṣe kábíyèsí o. Tí bàbá wa kábíyèsí aláyélúwà ọba Adékúnlé Adébọ̀wálé agbóòlù ọba Gbádé Ifẹ̀ tí wọ́n ṣojú wọn. Ẹ bá ń ṣe kábíyèsí o. Ẹ pariwo kẹfà ẹ ṣe kábíyèsí o. Orí ẹni ní mú ni yí dádé, ọrùn ẹni ní mú ni wéjìgbà ìlẹ̀kẹ̀, fàlàkàbí ẹni méjèèjì ní mú ni gàgà òyìnbó, ìjìká ẹni méjèèjì ní mú ni wọ mọ́sáàjì aṣọ ọba tí tanná yẹranyẹran. Orí tó máa dádé inú agogo dẹni ti yí wá, ọrùn tí ó wéjìgbà ìlẹ̀kẹ̀ inú agogo dẹni ti yí wá. Bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kí kábíyèsí Ọọ̀ni ìrìṣà Ọ̀jájá kejì. Olórí aládé gbogbo. A kì í gbówó kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòlè, kò bẹ̀rẹ̀ ní wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òòtójú ọmọ ojú oró òjẹ́sẹ̀ ẹyẹ tó mú ìwọ̀kẹ́rẹ́ òjẹ́kómi ọba ó tó òwòrò. Ọmọ olódò kan ò tẹ́rẹ́ rí ọmọ olódò kan tààrà ó sàn wéréke ó dá ìkùlé ọ̀sílẹ̀ ó dà bàtà. Onípẹ́lẹ́ ò gbọ́dọ̀ mú alábàjá ò gbọ́dọ̀ bù bẹ́sẹ̀ ìṣọ̀wọ́ oníṣọ̀bọ̀rọ̀ ní ògbó omi odò náà gbẹ. Ẹ̀bá ní kábíyèsí olórí aládé gbogbo ẹgbẹ́ mo ní pé gbogbo ọdún ni ó máa dùn, gbogbo ọdún ni ó máa dùn. Ibi ara pápá ńlá abẹ́tù, ibi gìjàgìjà là abẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ ńlá abákòkò ara fi ńlá ní ti rédè ìta gbangba là lórí adélégédé
Ọlọ́run sọ fún kábíyèsí pé mo ní òjòjò oníṣòwò kó má lè lọ́jà. They call me Ifan Hallelujah. I am humbly the Assistant General Manager of Dr. Yinka Ayefele's radio station in Lagos, Fresh 105.3 FM. Ẹ̀yin bàbá àti màmá wa tẹ́ ẹ wà nílé tẹ́ ẹ jẹ́ ọmọ kí ti gbé. Kò sọ́kùn àwòrán ní kí ti gbé o. Ẹ̀yin tó bá gbére fún ẹbí wọ́n sókè bá kí ti gbé. Ó bẹ́ ti gbére lẹ́ẹ̀dọ́ yín ó ń gbére lẹ́ẹ̀dọ́ ti ká mi ẹ̀yẹ ọmọlúwẹ̀ ọmọ àgbòdìrí. Iwájú ọlọ́kọ̀ mi sówó ẹ̀kọ́ yí ọlọ́kọ̀ mi sì dìgbà ìlẹ̀kẹ̀ ògèdè gé ní ọlọ́kọ̀ mi tàn yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. Hey,
Thank you.